The title of this message is The Peril of Abusing the Common and the Saving Graces. Egbe ikegan ore ofe nla ti Oluwa fi fun wa. When we are talking of common grace and saving grace. Nigba ti a ba nsoro nipa ore ofe eyi ti ko wopo ati ore ofe igbala. They have deeper meaning. One need to mati o jinle. That only those in the spirit can understand it. Me awon to ba wa ni ipele ti emi nikan ni oye yi oye. It takes the Holy Spirit to explain the difference, the meaning between the common grace and the saving grace for us. Nitori o nilo emi mimo lati se itumo iyato ti o wa laarin ore ofe to wopo ati ore ofe ti a fi gba wa la. Holy Spirit will give you, as he has given me, where the common grace and saving grace meet. Emi mimo bi o ti fi fun mi yo fi fun eyin na iyato ti o wa laarin ore ofe fun gbogbo eniyan ore ofe opo ati ore ofe igbala. The two of them meet at a point. Awon mejeji lo papo ni ipele kan. This morning I will tell you the point where the common grace and the saving grace meet. Ni oworo yin won so fun yin nibi ti ore ofe igbala ati ore ofe ti gbogbo ti papo. Understanding this issue of the common grace and the saving grace will help us not to make an error of eternal consequences. Nigba ti a ba ni oye ore ofe gbogbo ati ore ofe igbala yo ran wa lowo ke a ma se asise ti ayeraye. When we understand this concept, it will help us to take the needful step to be in heaven after death. Nigba ti a ba ni oye yi yo ran wa lowo lati gbe isise ti yo ran wa lowo lati de ijoba Olorun leyin iku wa. I want to tell you this morning. Mo so fin loworo yi. Every man enjoys the common grace through the mercy of God. Mo so fin loworo yi pe gbogbo eniyan pata lo nje igbadun ore ofe Olorun nipa eda Jesu Christi. Either you are wicked. Boya eni bi ni o. Or you are righteous. Abi ojo olododo. Either you are a Christian. Boya oje Christiani o. Or you are a pagan. Abi oje oje keferi. Whoever you may be. Eni keni to wu to le je. You are enjoying the common grace of God. Ore ofe Olorun to je ore ofe fun gbogbo eniyan o wa fun o. Free of charge. Ofe ni. But we all enjoy this common grace of God through the mercy of God. Nitori gbogbo wa pata gbogbo eniyan lorile aye won gbadun ore ofe yi nipa anu Olorun. That is why Satan cannot query God on this. Idi ni yi ti Satani o le wa bere ibere lowo Olorun fun. He says, o wi pe I will have mercy unto whom I will have mercy upon. O ni emi o sanu fun eni ti emi o sanu fun. Nobody can query me. O se ni to le pe Oluwa lejo. He decides that every creature, even living and non-living thing, to enjoy his common grace. Olorun funra re pinu ni okan re pe gbogbo eda alaye aton ton mi aton ti o mi kan ma gbadun ore ofe re. In Matthew chapter 5. Ninu iwe Matthew ori karun. Let's read verses 43 to 45. Ese goji o le meta ati a de ese ikarun din ni adota. Matthew 5 43 to 45. Matthew ori ikarun ese iketa le ni ogoji de ikarun din ni adota. He have heard that it had been said, thou shall love then thy neighbor and hate thine enemy. Eyin ti gbo bi ati wi pe iwo fe omo ni keji re ki iwo si korira ota re. But I say unto you, love your enemies, bless them that curse you, do good to them that hate you, and pray for them which despitefully use you and persecute you. Sugbon emi wi fun yin e fi awon ota yin e sure fun awon eni tin fi yin re e sore fun awon ti o korira yin ke ti gbadura fun awon tin fi aran kan ba yin lo ti won se ninu nibi ni si yin. 45. That he may be the children of your father
which is in heaven, for he maketh his sun to rise on the evil and on the good, and sendeth rain on the just and on the unjust. Yeah, you can lay my jaw, my baba, and you think belly or no. Nitori ti o mu orun re ran sara eniyan buburu ati sara eniyan rere o si rojo fun awon olooto ati fun awon alaisooto. Everybody enjoy the sun, the moon, the water, go on the ground without pay for it, free of charge, no matter how you may be. Gbogbo eniyan pata lori ile aye lo n gbadun orun, lo n gbadun afefe, lo n gbadun ojo. That is common grace. Now, the first point I want to note. The greatest mistake ever made on earth. As he say, I pray you will not make this error in Jesus' name. The greatest mistake ever made on earth. As he say, o buruju ninu aye. Many people believe that common grace confers salvation on man. Opolopo eyan gbagbo pe ore ofe ajo niyi ore ofe apapo yi o so won di eni igbala. I'm still enjoying the light, water, air. I've not died. I'm doing this and that. It means that I'm saved. Awon mi ran ni se bi orun ran. Mo jeun, mo sun, mo ji, mo loro, ohun gbogbo ti mo se dara, iyen ni pe mo ti de ni igbala. I was attacked, they never came in. Won doju ko mi, won o pa mi. I'm saved. Mo de ni igbala. This is the greatest error a man can commit on earth. Eyi ni asise ti o gaju teyan le se laye. Let us watch. Let us watch. Beware of the following deceptions. Enjoying the common grace doesn't mean that you are a child of God. It's a fact. If you enjoy all this common grace here and there, it doesn't mean you are already a child of God. You only enjoy them through the mercy of God. Then, the second deception, enjoy the common grace doesn't mean that you cannot prosper or enjoy God's miracles. Be o wa n gbadun gbogbo ore ofe ajo ni ti Olorun fun gbogbo aye yi eyi na ko so pe ko ma gbadun iserere tabi ki o te wa ri ise iyanu Olorun ninu aye re. You can prosper beyond your comprehension. O ti e le sori re o le laluyo debi kibi to wu o. You can prosper than those who are living Christian life. O ti e le wa laluyo ko lowo ko loro ju awon to n gbe igbe aye Christiani. You can receive any miracle. O le gba ise iyanu ni gbogbo ona. And you are sharing great testimony. O ti e le wa ma jeri eri nla nla pe ohun ti Oluwa se fun o. That is only through the common grace of God. Number three, enjoy the common grace doesn't mean that you cannot receive answers to some of your prayers. Everybody prays. Even Satan and his agent, they pray. All of that religious sect, they are praying. And once they have faith, God will answer them. Even the herbalist, if he gives you anything, you say believe it, it will work. It will work. It's a deception if you now think that that has made you a child of God. Also, enjoying the common miracles of God does not mean you cannot exercise some natural talent or gift. Nitori na
imiran ni pe nigba ti a ba ngbadun ori ofe olorun to wopo yi o sese olorun a fun ni talent o a si ma lo ebu o ma lo o ma lalaye o ma ri be o ma riran o si ma fi fun ni gbogbo awon emi won yi gbogbo awon ebun won yi ni o le ni ni abe ore ofe ti o wopo. You can have a dream o le lala or a vision tabi iran I do happen exactly eyi ti o si sele bi o ati fi fun o. You can be having the grace of giving. I only knew your affair, come out, Fifun Bobani. I can even pluck your eyes and give to people. It's just a talent. It's a common grace. He doesn't mean you are a child of God. Another one, enjoy the common grace doesn't mean that God approves your behaviors or what you are doing. Nigba ti eniyan ba gbadun ore ofe apapo ti Olorun fun gbogbo aye yi eyi o wa so fun pe Olorun ti wa fowo si iwa ati ise re. In spite of the wickedness of the wicked, God is still making his rain to fall on their ground. Pelu ika awon eni ika pelu ohun ti won se sibe sibe Olorun rojo sori won. Even those who kill, because people in the village, they kill to make their crops to be harvest, to be multiple. Yet God will still make rain to fall on that ground. Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tán ti wà lábúlé tán sisẹ́ àgbẹ̀, wọn ó pa ènìyàn láti fi ṣe ìrúbọ kí ohun ọ̀gbìn wọn kó lè tóbi kó lè jáde dáadáa. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run sì ń rọ̀jò sórí nǹkan ọ̀gbìn wọn. For the fact that rain falls on that ground doesn't mean that God approved them killing human beings to aid their harvest. Pe Olorun wa rejo sori ile won eyi o so pe inu Olorun dun si won tin payan won tin fiyan sebo nitori kan le ri eso pupo. Lastly on this point, lori eyi, enjoy the common grace doesn't mean that God will overlook your sin or your wrong way of life on the day of judgment. Nitori pe a wa n gbadun ore ofe Olorun eyi to je ajopo ore ofe yi eyi o wa so pe Olorun a wa foju fo ese re ni ojo idajo. Any sin you never repent, gbogbo ese ti o ba jewo, any wrong way of life you never amend, gbogbo ona to kuna to tirin ti o tun se. You see, enjoy the common grace and the mercy of God till you die. Bible says it's appointed for man to die once. After this judgment, Bible says every man will appear before the judgment seat of Christ to get reward for whatsoever he has done, either good or bad. O ni gbogbo eniyan ni yo fara ni waju ita idajo Christi lati gba ere ohun ti won gbe nu aye se boya rere tabi buburu. So for you to enjoy the common grace on earth and the mercy of God will not exonerate you before the judgment seat of Christ. Nitori na fun o lati gbadun ore ofe ti o wopo ninu aye yi eyi o ni yo kuro pe ki o ma jiya gbogbo ese re ni iwaju ite idajo leyin iku. The bitter truth is this, otito ti o koro niyi, at the point of death ni ipele iku, the common grace ceases, gbogbo ore ofe yi yo dawo duro, the mercy ceases, anu a dawo duro. There is no need for this, those things we are enjoying here in heaven. Gbogbo nkan ti a n gbadun nile aye yi ta ro pe Olorun fowo si ko si lorun. We don't need sun in heaven. We don't need rain in heaven. A o nilo re lorun. We don't need moon or star in heaven. A o nilo orun, a nilo osupa lorun. And in heaven there is no mercy again. Bẹẹni lorun ko si anu mo. Any mercy we enjoy here, that is the end where we die. Anu ta ba ti gba ninu aye yi ni ojo ti iku ba poju wa de opin tan fun anu. Ikoja iwa ni ile anuluwa ki so iro nla. Some people will say the land of mercy never dark. Iro ni. The moment you die, ni kete to ba ti ku, the mercy of God over you has ceased. Anu yen o dawo duro. So if you do not employ that mercy judiciously, you are going to account for it. Nitori na ti o ba lo anu Olorun yi dara dara, o se isiro o yo fi se. God will help us in Jesus' name. Oluwa ran wa lowo loruko Jesus. Say amen. Amen.
The second point, the major reason for the common grace. You need this understanding. The major reason for the common grace. Enjoyment of the common grace is to provoke man to love God, the provider of the common grace. Ìrèdí tí Ọlọ́run fi pèsè oore ọ̀fẹ́ yìí fún gbogbo ènìyàn ni pé Ọlọ́run fẹ́ kí ènìyàn kó fẹ́ ohun Ọlọ́run kí ohun tó ń pèsè oore ọ̀fẹ́ yìí ká padà wá nífẹ̀ẹ́ ohun. Because is the one that is the source or provider of the common grace. He wants us to appreciate him and love him through that common grace. Nítorí pé ohun Ọlọ́run tí ó jẹ́ orísun oore ọ̀fẹ́ yìí, ó wá fẹ́ kí gbogbo ènìyàn kí ó wá sí ibi oore ọ̀fẹ́ náà kó sì fẹ́ ohun Ọlọ́run. What will the love of God do? Kí ni ìfẹ́ Ọlọ́run yìí yóò wá ṣe? That is the love of God we derive through the common grace. Oore ọ̀fẹ́ tí à ń gbà, oore ọ̀fẹ́ ìfẹ́ Ọlọ́run tí à ń gbà, kí ló ṣe fún wa? It to motivate man to answer the call unto salvation through faith in Jesus Christ while he's still living. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa lọ́fẹ̀ yìí, ohun tí ó ń ṣe náà ni pé kó lè ru ènìyàn sókè láti wá mọ rírì oore ọ̀fẹ́ yìí, láti wá gba ìgbàlà nípasẹ̀ Jésù Kristì. While they are still living, nígbà tí a sì wà láàyè, they should really move further to translate the love of God they have to accepting Jesus Christ and their Lord and Savior while they are still living. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún gbogbo ènìyàn yìí, Ọlọ́run fẹ́ kó ru ènìyàn sókè láti gba ìgbàlà nínú Jésù Kristì nígbà tí a sì wà láàyè. People of old time, àwọn àti ayé àtijọ́, when there was no gospel in Africa, nígbà tí kò sí ìhìnrere ní Africa, many of our fathers then, àwọn bàbá ńlá wa nígbà náà, when they saw river, tí wọ́n bá rí omi, sun, tán bá rí oòrùn, rain, tán bá rí òjò, it amazed them. Wọ́n máa ń yà wọ́n lẹ́nu. Why this? Wọ́n ní kí ni èyí? They move nearer. Wọ́n sún mọ́. Somebody is responsible for this sun, rain or water may enjoy. Òjò yìí, oòrùn yìí, omi yìí, ẹnìkan ló ṣáà wà ní òun ló jẹ́ orísun rẹ̀. Remember God did not speak to Moses until he saw the burning bush and he moved closer. Ẹ̀rán ti pé Ọlọ́run kò bá Mose sọ̀rọ̀ títí ó fi rí igbó tó ń jó tó sì sún mọ́ tòsí rẹ̀. So when these people saw the sun, the rain and the moon and they moved closer, God placed in their heart how they can serve him without bloodshed, without hypocrisy, without wickedness. Nítorí náà, nígbà tí wọ́n súnmọ́ àwọn ẹ̀dá Ọlọ́run yìí, Ọlọ́run wá fi sí wọn ní ọkàn bí wọ́n ṣe máa sin òun láì sí ìkà, láì sí ìwà ìkà, láì sí àgàbàgebè, láì sí ọ̀nà ibi, Ọlọ́run fi sí ọkàn wọn. Those ones that died under that condition, they make heaven. Irú àwọn bàbá ńlá wa tó kú ní irú ìpele báyìí, wọ́n dọ́run. And if they should make heaven and you under this dispensation, you are not here, I'm sorry. Tí àwọn wọ̀nyí bá wá lọ́dọ̀ Ọlọ́run, tí ìwọ tí ó wá wà ní àkókò ìran tí a wà yìí, tí ó wá dọ́run, àánú ẹ ṣe mí. So we need to have love to God and that love will draw us to accept Jesus Christ as our Lord and Savior. This is the saving grace. Nítorí náà, a gbọ́dọ̀ fẹ́ Ọlọ́run tí ó pèsè gbogbo oore ọ̀fẹ́ yìí fún wa. Bí a ó sì ṣe fẹ́ tí a ó fi more rẹ̀ hàn, òun náà ni gbígba Jésù Kristì ní Olúwa àti Olùgbàlà wa. Èyí ni oore ọ̀fẹ́ ìgbàlà. Jesus Christ and his atoning work stand in between the common grace and the saving grace. When you get to that junction, you will accept him and his atoning work before you cross over to the saving grace. Nítorí náà, Jésù Kristì, ó dúró ní àlàfo oore ọ̀fẹ́ ti gbogbogbò àti oore ọ̀fẹ́ ìgbàlà fún ọ láti kúrò nínú oore ọ̀fẹ́ gbogbogbò yìí. Bí o sì ti ń gbádùn rẹ̀, o gbọ́dọ̀ ní ìfẹ́ Ọlọ́run tó pèsè rẹ̀ nípasẹ̀ Jésù Kristì tó wà láàrin láti bọ́ sí oore ọ̀fẹ́ ìgbàlà. When you get to that junction, nígbà tí o bá dé ìkòríta yìí, if you don't reject Jesus Christ, tí o bá kọ Jésù, and you accept him, tí o bá gba Jésù, you step up. Ìyẹn ni pé o tẹ̀síwájú. You are now entering into the realm
of the saving grace. Èyí ni pé ó wá wọ ìpele oore ọ̀fẹ́ ìgbàlà. And a truly saved Christian will love Jesus Christ and obey all his words. Ìsẹ́ni tó sì ní oore ọ̀fẹ́ ìgbàlà ní tòótọ́ yóò fẹ́ Jésù Kristì àti gbogbo ọ̀rọ̀ rẹ̀. When you enjoy the saving grace, nígbà tí o bá ń gbádùn oore ọ̀fẹ́ ìgbàlà yìí, and you know that before you shift from common grace to the saving grace, you have encountered with Jesus Christ. Tí o sì mọ̀ pé kí o tó bọ́ sínú oore ọ̀fẹ́ ìgbàlà yìí, o ti bá Jésù Kristì pàdé láàrin oore ọ̀fẹ́ tí ó wọ́pọ̀ àti oore ọ̀fẹ́ ìgbàlà. That it is the death of that man Jesus Christ that brought to you the saving grace. Nítorí náà o gbọ́dọ̀ mọ̀ pé ikú Jésù Kristì yìí òun ló mú oore ọ̀fẹ́ ìgbàlà wá. He will love him. Ó fẹ́ràn rẹ̀. A song says, orin kan wípé, he loves me, I cannot say why. He loves me, I cannot say why. On Calvary tree, he died for me. He loves me, I cannot say why. You will know that, oh Jesus, you love me. Oh mo pe Jesus o fe mi. And for you to appreciate his love. Fun o lati wa mo riri ore re yi. You will love him back. O fe pada. And the sign that you love Jesus is when you obey his word. Ami ti a o si fi mo pe o fe Jesus, o ni pe ko gboran si oro re. All his commandments. Gbogbo ase re. Will be your command. Will be your command. Yóò jẹ́ àṣẹ rẹ. You will never violate whatever Jesus has said. O ní lòdì sí ohun gbogbo tí Jésù bá ní kí o ṣe. In John chapter 14. Nínú ìwé Jọ̀hánù orí kẹrìnlá. Verse 15. Ẹsẹ̀ ìkẹẹ̀dógún. John 14:15. Ìwé Jọ̀hánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹẹ̀dógún. He says, if you love me, keep my commandment. O ní bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. What do I say at this junction? Kí ni wọ́n sọ ní ìpele yìí? Enjoyment of the common grace is not the end of the matter. Ìgbádùn oore ọ̀fẹ́ àpapọ̀, èyí kò ń ṣe òpin ohun gbogbo. Is a means to a certain end. Ìgbádùn oore ọ̀fẹ́ àpapọ̀ yìí, ó jẹ́ ìrètí òpin ohun kan. And that end that is pointed to is your salvation through Jesus Christ. Òpin tí gbogbo ohun tí Ọlọ́run sì ṣe fún wa nínú ayé yìí, retí tí ó ń wò, òun náà ni ìgbàlà ọkàn wa. While you are still living. Nígbà tó o sì wà láàyè ní o. If you joke with your salvation now. Tí o bá rí ìgbàlà nísìnyìí. You joke with your salvation. Tí o bá fi ìgbàlà rẹ ṣàwádà. You postpone your salvation. Tí o bá sọ ìgbàlà rẹ dọ́là. You trade with your salvation. Tí o bá fi ìgbàlà rẹ ṣòwò. A day of money is coming. Ọjọ́ ẹkún bọ̀. A day of weeping. Ọjọ́ ẹkún bọ̀. A day of sorrow. Ọjọ́ ìbànújẹ́ ń bọ̀. A day of regret. Ọjọ́ ìkábàámọ̀ ń bọ̀. A day of gnashing of teeth. Ọjọ́ ìpayín keke ń bọ̀. A day of fervent prayer. Ọjọ́ tí ó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà tó gbàrí. Fervent prayer. Àdúrà tó gbàrí. For the mercy of God. Fún àánú Ọlọ́run. But unfortunately, ṣùgbọ́n ó ṣe ni láàánú. You have left the realm of mercy. O wa ti kúrò ní ìpele àánú. There is no mercy beyond the grave. Lẹ́yìn ikú kò sí àánú mọ́. If you cannot enjoy the mercy now. Tí o bá ti lè gba àánú Jésù báyìí. For eternity. Títí ayérayé. You cry for mercy. Kò sí àánú mọ́. Mercy, you cry for mercy. O ma pèrè fún àánú. In the lake of fire. Ní ọ̀run àpáàdì. But God will never answer it. Ṣùgbọ́n kò sí àánú mọ́. Ọlọ́run ò ní dáhùn. Don't waste your life. Má ṣe fàyè rẹ tàfàlà. God will help us in Jesus' name. Olúwa yóò ràn wá lọ́wọ́. Point number 3. Ìkẹta. The power of the saving grace. Agbára tí ń bẹ nínú oore ọ̀fẹ́ ìgbàlà. The power of the saving grace. Agbára tó wà nínú oore ọ̀fẹ́ ìgbàlà. There is power in the saving grace. Agbára wà nínú oore ọ̀fẹ́ ìgbàlà. Through the saving grace, man becomes a new creation and a peculiar man in Christ. Nípa oore ọ̀fẹ́ nípa ìgbàlà yìí, ènìyàn wá di ẹ̀dá tuntun. Àwọn Ọlọ́run á sì sọ di ènìyàn ọ̀tọ̀ nínú Kristì. Yes, very correct.
When you enjoy the saving grace, nígbà tí o bá gbádùn oore ọ̀fẹ́ ìgbàlà, you are now a Christ. O ti wà nínú Kristi. While you are a Christ, nígbà tí o wà nínú Kristi, you are now a new creation. O ti ẹ̀dá titun. You are now a peculiar people. O wá di ẹni ọ̀tọ̀. That is the power of the saving grace. Agbára oore ọ̀fẹ́ ìgbàlà nìyí. I don't know where those preachers will tell you that once you are saved, even whatever you do doesn't concern God, you are saved already. It's a terrible error. Yo mo bi ti awon to so pe niwon gba to ba ti de ni igbala o ti de ni igbala patapata ni asise ni. My Bible doesn't teach me so. Bibeli o ko mi be. Shall we live in sin that grace will abound? Nje a le ma gbe ninu ese ki ore ofe ma po si bi. Bible says. Bibeli wi pe. God forbid. Ki a ma ri. Then in Titus. Ninu iwe Titu. Chapter 2. Ori keji. Verses 11 to 14. Say kokanla de ikerinla. Titus 2, 11 to 14. Iwe Titu ori keji. Say kokanla de ikerinla. Listen carefully. You can go mad it again and tell God to interpret it to you better. For the grace of God that bringeth salvation at appear to all men. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. At the junction between the saving grace and the common grace, Jesus Christ is there. Ní ìkoríta oore ọ̀fẹ́ àpapọ̀ àti oore ọ̀fẹ́ ìgbàlà, Jésù Kristì dúró sáàrin ibẹ̀. And that saving grace appears to all men. Nítorí náà oore ọ̀fẹ́ ìgbàlà yìí ó farahàn sí gbogbo ènìyàn. What does it do? Kí ló ṣe? For those of us that cross over to the saving grace. Fún àwọn tí Ọlọ́run ràn lọ́wọ́ tí wọ́n pàdé Jésù tí wọ́n bọ́ sí oore ọ̀fẹ́ ìgbàlà. If your service is genuine. Tí ìgbàlà rẹ bá jẹ́ ojúlówó. The grace you receive, we do this in your life. Oore ọ̀fẹ́ tí o gbà yóò ṣe àwọn nǹkan wọ̀nyí nínú ayé rẹ. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá. Teaching us that denying ungodliness and worldly lusts, we should live soberly, righteously, and godly in this present world. Ó ń kọ́ wa pé kí a ṣe àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Looking for that blessed hope and the glorious appearing of the great God and our Savior Jesus Christ. Kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ogun Ọlọ́run wa tí ó tóbi àti tí olùgbàlà wa Jésù Kristì. When you cross over to the saving grace. Nígbà tí a bá ti bọ́ sí oore ọ̀fẹ́ ti ìgbàlà. You have hope of reigning with Christ. A ní ìrètí jíjọba pẹ̀lú Jésù Kristì. If you can do what we have mentioned in verse 12. Tí o bá lè ṣe àwọn nǹkan tí a kà ní ẹsẹ̀ ìkejìlá yìí. Then in verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. The purpose of saving grace. Ìrèdí tí a fi ní oore ọ̀fẹ́ ìgbàlà. Who gave himself for us that he might redeem us from all iniquity and purify unto himself a peculiar people, zealous of good works. Ẹni tí ó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, kí ó sì lè wẹ àwọn ènìyàn kan mọ́ fún ara rẹ̀, fún ìní òun tìkára rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. How do you know if you already enjoy the saving grace? Báwo ló ṣe wá mọ̀ bóyá o tiẹ̀ ti ń gbádùn oore ọ̀fẹ́ ìgbàlà yìí? How do you know if you are already exercising the power of the saving grace? Báwo ló ṣe mọ̀ bóyá o tiẹ̀ ti ń fi agbára oore ọ̀fẹ́ ìgbàlà yìí sí ojú ìṣe? Number one. Àkọ́kọ́, bí o ṣe mọ̀. If you are already using the power of the saving grace, you must tremble at the word of God. Tí o bá jẹ́ pé ní tòótọ́ ni o ti rí oore ọ̀gbẹ́ ìgbàlà yìí, o gbọ́dọ̀ wárìrì nípa ní ọ̀rọ̀ Ọlọ́run. When you hear the word of God, nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, you will tremble. O gbọ́dọ̀ wárìrì.
and you amend your way. Bible says, we that are saved, you should do the work of our salvation with fear and trembling. Fear and trembling? How? Bawo. Why? Kilode? Now, let me tell you this fact. If I'm not preaching to you, like today is the last message I will preach, I won't live according to what I'm preaching to you. I will not live according to what I'm preaching to you. I will preach to you and do something else. You, on the other hand, if you are not hearing this message, that I may not hear another message again till death comes or Jesus recalls. You won't take the necessary step based on that message and amend your ways, because that might be your last message on earth. Iwo na o se se ko je pe iwasu ti o gbo gbeyin ni ti o ba wa lo gbe isise ti o dara eyi ti o fi gbe isise pe boya ile ti won o gbo ti mi o fi ni gbo mi mo leyi. One of the mysteries of death that make us to tremble at the word of God is that we don't know the hour we are dying. Nitori na aditu ti o wa ninu oro Olorun o ni pe amo ile ita ma gbo. Therefore, brethren, it really you are exercising the power of the saving grace. When you hear the word of God, you tremble and quickly amend your ways. Not every Christian in all the churches worldwide today we see even this evening. But God spare our life, because He forbear us. If you are not yet saved, maybe we can save before death calls. If you are enjoying the power of the saving grace, you won't live ungodly life anymore. You will have passion for godliness and righteousness. If you are enjoying the power of saving grace, you are no more controlled by worldly laws. This or the world never appear to you again, because you met them here. If you like it or not, when you die, you are living there. Everything you met here, you acquire here, you are leaving them here while you are living. So if truly really you are saved, the saving grace will empower you to control your passion. You will not be arrested by the laws of the world. Agbara igbala yi yo fun olore ofe lati ma ki ohun ti aye ko ma jo lojumo. If you enjoy the power of the saving grace, ti o ba gbadun ore ofe igbala yi, you will be sober and live a holy life. O wa ni aire koja, o si ma gbe igbe aye iwa mimo. You will know the boundary God has set for you as a Christian. O dora duro si ila ti Olorun ti fa fun o gege bi Christian. You must step out of that boundary. O ni koja ila ibi ti a ti gbe kale fun o. No matter the enticement, ko si bi famara aye ti le to. No matter the distress, ko si bi lapila kakare ti le to. You won't go beyond the boundary set for you by God. O ni koja ila ti Olorun ti la sile fun o. If you enjoy the power of the saving grace, you will not conform to the world in any form. You can see how Evangelist Bola analyzed the issue. Ajire Bola, let us salaye re ninu foran ni. Ah,
A prophetess got to the online. He debunked what this woman said. He said, Mama, that is your own generation. Do not allow this generation to follow all those old things. Woli obere kan lo na tun wa gbe foran te jade pe ki ma ba re ko lo sora o pe gbogbo ile to nso yan lakoko ti re ni o ko ma je ka won iran yin tele ti eyen o. I don't used to read comment on Opera News, but I took time to read all the comment on this post. Mi o kin ka awon ti won ba ko sinu Opera News gbe eleyi mo wa farabalẹ lati ka, because their comment always contradict each other. Nitori oro won a si ma lodi si ara won. But when I read through the comment, everybody condemned that prophetess and said, Mama Bola Are, I said the right thing, everybody should adjust. Ṣugbọn nigba ti woli obirin yi ti gbogbo awon aye wa ri nkan to ko ti inu afefe ni gbogbo won na wa nsoro ton bu pe ha bo lo se le so be pe ohun ti ba ma Bola Are so I ma lo ma ba bibeli mu. Unfortunately, unfortunately for her, she dressed like a lot. O de wa ya ni lenu pe woli obirin yi o kuku wa mura bi eni lo so hotel ni. What Mama Are condemned was on her. Ohun gbogbo ti Mama Bola Are so pe ko dara gbogbo e na lo wa lara re. People told her to go and adjust her life. E ba ba awon eyan wa so pe iwo go je lo tu adura gba ko lo seto ara re. Let us watch. E ja ke sara. The last point. Oko ti o gbeyin. The berry of abusing the common and the saving grace. Iparun eyi ti o wa ninu kikegan ore ofe igbala yi. The berry of abusing the common and saving grace. Iparun kikegan ore ofe eyi ti o se ti gbogbogbo ati ore ofe igbala. For your understanding. Mo oye wa. One abuses the common grace by not claiming the saving grace while he's still living. Eniyan ma kegan gbogbo ore ofe eyi ti Olorun fi fun wa yi nigba ti o ba ti gba ore ofe igbala nigba to si wa lori ile alaye. At the junction of the common and saving grace, he turned back because he wants to enjoy the world. Ni ikorita ore ofe apapo ati ore ofe igbala ti Jesu Christ duro si ni nigba ti eniyan ba de odo Jesu to wa yi pada. He had abused the common grace. On the other hand, a man abuses the saving grace by continuing to live sinful and worldly life after he's saved. Be na ni eniyan tun ma kegan ore ofe igbala leyin igba to ti gba Jesu. O ti wa sinu igbala Kristi sugbon sibe o si wa ninu ese re o yi pada o wu wa ese eyi ni pe o kegan ore ofe igbala. When God has graciously saved you, nigbati Olorun ninu anu nla to ti gba o, and he expect you to forsake all and live a righteous and godly life. Ti o si reti lati owo re pe ki o ko gbogbo iwa ti aye sile. But didn't drop your old way of life. You want to enjoy both the world and Jesus Christ. It's never done. Whoever therefore abuses the common and saving graces will be cast into the lake of fire at the end of the day. Nitori na enikeni ti o ba kegan ore ofe gbogbo apapo ore ofe ti Olorun fi fun gbogbo eniyan ti o si wa ti o tun wa kegan ore ofe igbala Jesu Christi a o ran lo sinu adagun ina. Nobody will have an excuse on that day. Ko si enikeni ti o ri awawi leyin iku. Nobody. Ko si. Romans chapter 1. Iwe Rome ori kini. Verse 20. Ese ogun. Romans 1:20. Iwe Rome ori kini ese ogun. For the invisible things of him from the creation of the world are clearly seen, being understood by the things that are made, if his eternal power and Godhead, so that they are without excuse. Nitori ohun re ti o farasin lati igba dida aye ari won gbangba
an fi oye ohun ti adamo ani agbara ati iwa olorun re ayeraye ki won ki o le wa li airiwi. Those who abuse the common grace awon ti o kegan ore ofe on the day of judgment, the sun, orun, the moon, osupa, the river, omi, the ground, ile, the air, atekun ton gba, that they enjoy, ti won gba nigba ton wa laye, we stand against them. O dide lodi si won. You enjoy me in vain. Pe ah o kan gbadun mi lasan laye ni. Just like the scripture we read. Gege bi iwe ti aka. You are just like fruit in the vineyard of God. O dabi eso ni ogba jara olorun. You allow all the effort of God on you to be in vain. O fi aye sile ki gbogbo laala olorun lori re ko ja sasan laye. They will bear witness against you. Awon nkan ti olorun da won yi yo jeri lodi si o tigba to ba dorun. What will you say then? Kilo wa se, kilo so. Hebrews chapter 12:14. Iwe Eberu ori kejila ese ikerinla. Hebrews chapter 12:14. Iwe Eberu ori kejila ese ikerinla. Follow peace with all men and holiness, without which no man shall see the Lord. E ma le pa lafia pelu eniyan gbogbo ati iwa mimo. You that abuse the saving grace, this fast be beaming at them. Jesus will now say, did you read this fast when you were alive? Were you at peace with all men? Did you live holy life? But I told you, but most of all, without holiness, no man can see me. You can't conform to the word and be with me here. It's not possible. You cannot enjoy the word until you are going to enjoy my kingdom here. You cannot shop and die, you Satan, the prince of the world, and think you are coming to my kingdom and die and share with me. No way. Oh, ne besu je, oh ne besu muninu aye. Ko wa ro po wa ba Oluwa mo ba Oluwa je ni joba orun ko sese. All those people that didn't live holy life will be sent to the lake of fire. Gbogbo awon ti o ba gbe igbe aye iwa mimo la ran lo si inu na ajoku. Remember King Pharaoh. Eran ti Pharaoh. Is part of all the actions of God for him to repent, he still perished in the Red Sea. Eran ti Pharaoh pelu gbogbo ilakaka Olorun pe ko yi pada ko ma yi pada o se gbe sokun pupa. Remember Rehab the harlot. Eran ti Rehab asewo. Just the news of the act of God in the wilderness that she had made her to decide for the God of Israel. Nitori pe o gbo nipa irere ma je mu Olorun ati apoti eri o si pinu lati wa si odo Olorun. She became saved. O si de ni igbala. Remember Mary Magdalene. Eran ti Maria Magdalene. She was at the top of the world. O wa o jaye dada ni. And the day she met Jesus Christ, won ojo to ba Jesu pade, she surrendered all the seven demons that she was enjoying, she submitted them unto Christ. Lo jo to ba Jesu da pade lo ko sile gbogbo awon emi Jesu meje ti o npe inu re. She became saved. O si wa de ni igbala. And she never received any of those spirits again in her life. Be ni ko faye sile lati gba gbogbo awon emi okuku laye mo. She was the one to first see Jesus Christ on the morning of resurrection. Ohun lo koko ri Jesu Christi nigba ti o jinde. Remember the rich man. Eran ti Oloro. He had opportunity to take care of Lazarus, lati toju Lazaru, but he didn't. Sugbon ko toju re. He went to hell. O lo sorun apart. Remember another rich man. Eran ti Oloro keji ni. The rich fool. Oloro asiwere. He had advantage. O ni anfani to sell all he has and so love to the poor. O ni anfani lati ta gbogbo on to ni ko si fi ife han si awon alaini. But he didn't do that. Sugbon ko se. Perish with his wealth. O segbe pelu oro. Remember Judas Iscariot. Eran ti Judas Iscariot. Who was with Jesus Christ. Eni to wa pelu Jesu. Day and night. Ni odun meta atabo. More than 3 years. Odun meta atabo. Because of money. Tori owo. She sold his salvation. He sold his salvation. O ta igbala re. Is now cooling
in hellfire. O wa lorun apa di bayi o. What of Ananias and Sapphira? Ananias ti Sapphira nko. Very rich. Won loro. The new Christ. Won mo Christi. Because of little lies. Tori iro kekere. They took part of the proceeds of their land. Won mu lara nkan ti won ta funra won. And they told lies against themselves before Peter. Won si wa paro niwaju iranse Olorun Peteru. Two of them died the same day. Awon mejeji si ku lojo kan na. Remember Demas. Eran ti Demasi. Who have been an apostle. Eni to ti di apostle. Who have been saving delivering people. Eni to te ti gba asun to ti gba awon eniyan ra to ti tu awon eniyan sile. He have been preaching the word. O ti wa asun oro Olorun. But because of the love of the world. Ṣùgbọ́n nítorí ìfẹ́ ayé. He went back. Ó padà sínú ayé. Never to come back again. Ó sì padà mọ́. He perished with the world. Ó ṣègbé pẹ̀lú ayé. So the lesson there is this. Ẹ̀kọ́ ibẹ̀ ni pé. God doesn't respect any man. Ọlọ́run yìí bu ọlá fún ẹnikẹ́ni. He doesn't respect what you have done for him. Kò tí ẹ bẹ bu ọlá fún ohunkóhun tó lè ṣe fún un. Only you must obey him. Be saved and live holy and pure life, nothing more. He doesn't respect your anointing. He doesn't respect your color. He doesn't respect your beauty or your handsomeness. If you violate or abuse the common and the saving grace, he will reject you at the end of the day. I stand before you this morning. Before the Lord that called me. That I declare this message to you. I don't spare any word he gave to me. And I appeal this message to you in love. Because I want you and myself to meet together eternally and be in heaven, never to go back again. Nítorí pé mo fẹ́ kí ìrẹ́ àti èmi kí a jọ wà papọ̀ ní ọ̀run láti máa gbádùn Ọlọ́run. What will you do with this message? Kí wá ni ó wá sọ? What will you do with the message? Kí ló ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ náà? Bow down your head and speak to God. Sọ orí rẹ̀ bá kó bá Ọlọ́run sọ̀rọ̀. Father. Baba, where have I gone astray? Nibo gan ni mo ti sina. I want to know this morning. Mo fẹ́ mọ̀ lówùúrọ̀ yìí. What do I do that I've not done? Nínú yẹ ohun tó yẹ kí n ṣe tí n ò tí ì ṣe. Reveal to me this morning. Olúwa fihàn mi lówùúrọ̀ yìí. Where am I be deceived? Nibo gan ni mo ti gba ìtànjẹ. Reveal to me this morning. Olúwa fihàn mi lówùúrọ̀ yìí. I want to know more. Mo fẹ́ mọ̀ síwájú sí. I don't want to enjoy your common grace in vain. Mi ò fẹ́ gbádùn orí ọ̀. Ọ̀fẹ́ rẹ lásán. And I don't want to be saved in vain. Bẹ́ẹ̀ni o sì fẹ́ di ẹni ìgbàlà lásán. My Lord. Olúwa mi. Lover of my soul. Ẹlẹ́dàá mi ẹni tó fẹ́ràn mi. Please tell me this morning. Jọ̀wọ́ sọ fún mi lówùúrọ̀ yìí. What else that I should do? Ohun tí ó kù mí kù láti ṣe. That I can make heaven. Tí wọ́n fi lè dé ọ̀run sí mi. What am I doing? Tàbí pé kí ni mo tẹ̀ ń ṣe lọ́wọ́ lọ́wọ́ gan. However small it may be. Yóò ti wù kó kéré mọ. You see that video. Ẹ ṣáà rí fọ́nrán tí a fi. The woman said. Arábìnrin náà wípé. He said some use false fingernails. Pé ọ̀pọ̀lọpọ̀ yóò tẹ̀ lo èékánná tí ò ṣe tiwọn. I told you in the past. Mo ti sọ fún wa sẹ́yìn. So women use eye salve. Pé nígbà tí a bá fi irun kún pé jù wa. All these things. Gbogbo àwọn wọ̀nyí. They seem little. Àwọn àfikún wọ̀nyí lóòótọ́ ló wà ó kéré lójú wa. But God ate them. Ṣùgbọ́n Ọlọ́run kórìíra wọn. Thank God this morning. Sọ fún Ọlọ́run lóòótọ́. Speak to me more. Olúwa sọ fún mi síwájú sí. Speak to me more. Olúwa bá mi sọ̀rọ̀ síwájú sí. I want to know more. Mo fẹ́ mọ̀ síwájú sí. Because I want to change. Nítorí pé mo fẹ́ yí padà. I want to make heaven. Mo sì fẹ́ dáná. Speak more to me. Olúwa bá mi sọ̀rọ̀ síwájú sí. I want to know more of this message. Mo fẹ́ mọ̀ síwájú sí nípa àkòrí ìwájú yìí. On that day. Wípé ni ọjọ́ náà gan. Your common grace will not stand against me. Wípé gbogbo ore ọ̀fẹ́ wọ̀nyí kò ní ṣíde lòdì sí mi. On that day. Ní ọjọ́ náà gan. The
blood of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù Kristì. Do not stand against me. Kò ní dìde lòdì sí mi. Speak more to me on this message. Olúwa bá mi sọ̀rọ̀ síwájú sí dúró lórí àkòrí yìí. Let me have encounter with you at this level. Olúwa jẹ́ kí ní ìbápàdé àrà ọ̀tọ̀ pẹ̀lú rẹ. Because I don't know the day. Nítorí wo mo jọ́. That you are coming for me. Tí òun bọ̀ wá mú mi. Either to death. Bóyá tí nípa ikú ni. Or to rapture. Tàbí nípa ìgbàsókè. One thing is clear. Òkan ló máa dájú. One of them will happen one day. Ìkan nínú méjèèjì ó ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Tell God. Sọ fún Ọlọ́run. When one of them will happen. Olúwa nígbà tí ìyówù tí ó bá ṣẹlẹ̀ nínú rẹ̀ ó bá ṣẹlẹ̀. Will you welcome me back in heaven? Ǹjẹ́ ó kí mi káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ọ̀run bí? Pray to God. Gbàdúrà sí Ọlọ́run. Bàbá ní orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa bá mi sọ̀rọ̀ síwájú sí dúró lórí àkòrí ìwàásù tí ò ní. Olúwa túbọ̀ sí mi ní ojú sí i. Àwọn ohun tí mò ń ṣe tí kò bá ìfẹ́ rẹ mu tí mò ń wò pé kò tó nǹkan. Ṣùgbọ́n síbẹ̀ tí ó lè dè mí lọ́nà ilé ológun. Olúwa sí mi ní ojú ẹ̀mí láti rí wọn àti orí ọ̀fẹ́ láti lè ṣàyà. Bàbá ní orúkọ Jésù. Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ rẹ fún orí ọ̀fẹ́ tó fún wa láti gbọ́ ọ̀rọ̀ bàǹtàbàǹtà yìí, láti gbọ́ ọ̀rọ̀ ìgbàlà yìí lówùrọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run mi gba ẹ̀yìn wa. Àwa ń bẹ̀bẹ̀ síwájú àti síwájú sí Olúwa. A ti gbọ́ ọ̀rọ̀ náà, orí ọ̀fẹ́ àti agbára láti lè ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a gbọ́ tá a fi ní jẹ̀bi ní ìkẹyìn ọjọ́ lórúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Ọlọ́run wa fi fún wa. Nítorí ó sọ fún wa pé kì í ṣe olùgbọ́ nìkan bí kò ṣe olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Tí a bá gbọ́ ọ̀rọ̀ náà tá a mú lò tá a mú ṣe, yóò wá dìde lòdì ní ìdájọ́. Yóò wá máa rán wa létí lẹ́yọ kankan. Yóò wá lọ síwájú wa bí ìgbà tá à ń wo àwòrán. Nígbà tó gbọ́ báyìí, nígbà tó gbọ́ báyìí, orí ọ̀fẹ́ àti mulò tá a ní lè jẹ̀bi ọ̀rọ̀ yìí ní ìkẹyìn ọjọ́ lórúkọ Jésù Kristì. Olúwa wa fi fún wa. Etí ìgbọ́ràn àti àyà ìgbàṣe tí a ó fi gbọ́, tí a ó fi lè ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ ìwọ Ọlọ́run nínú gbogbo àwọn àkòrí ọ̀rọ̀ tí a ti gbọ́ yìí, Ọlọ́run wa fi fún wa. Lórúkọ Jésù Kristì ti Násárẹ́tì, agbára àti orí ọ̀fẹ́ láti lè dúró nínú ọ̀rọ̀ náà lórúkọ Jésù. Ọlọ́run wa gbé wọ̀n wá. Ohun tó ṣe kókó jù ni wípé kí a dúró nínú ọ̀rọ̀ náà, kí a wà nínú ọ̀rọ̀ náà, kí a ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà orí ọ̀fẹ́ àti lè ṣe. Ọlọ́run wa gbé wọ̀n wá. Níkẹyìn ọjọ́ ká má ṣe jẹ̀bi. Adúpẹ́ nítorí tẹ ti gbọ́ àti olùgbọ́ àti olùsọ lórúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Níkẹyìn ọjọ́ a ò ní dẹnu ìtanù. Ó ti rí bẹ́ẹ̀ o. Ní orúkọ Jésù Kristì ni mo gba àdúrà.